Ìbàdàn, ìkànnì aláṣeyọrí. Ó yẹ ká bọ́ padà látọjú ọjà. Mo ti ṣe tán báyìí. Mo ṣe tán mo fẹ́ sọ. Ẹ wo, ṣé ẹ rí? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń gbọ́ wa ní gbòòrò ayé. Ṣé ẹ rí? Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Torí pé àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ó ń ṣẹlẹ̀. Ṣé ẹ rí ibi tí mo ti wá? Ibi tí mo ti wá ní Fresh FM, Fresh FM 105.9. Tó jẹ́ pé ọ̀gá wa, Ọláyinka Joel Ayefẹ́lẹ́ Ọjà lónìí. Ètò àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ń bí, mo ṣe àdúà fún Fresh FM. Yinka Ayefẹ́lẹ́ tó jọ̀gá wa, mo lo ọdún mọ́kànlá ó lé látọ̀dọ̀ òun lọ́dọ̀ wọn. Torí mo join Yinka Ayefẹ́lẹ́ láti 2011. Láti 2011 tí Fresh FM kò ti Ayefẹ́lẹ́ Radio la máa ń pè ńgbà náà tó ti wà ní íńtánẹ́ẹ̀tì. Láti ìgbà náà àjọṣe tí a fi gba láńsẹ̀nsì nínú ọjọ́ tínú mi dùn láyé oníjọ́ tí Ayefẹ́lẹ́ pè wá pé àwọn ti gba láńsẹ̀nsì Fresh FM ó ti dé. Lọ́jọ́ náà mo wà nínú ẹni tó fowó ẹran lẹ̀ tá a pa ẹran tá a ṣe àsun lọ́jọ́ náà. Ọlọ́run kò forí jin David Ajiboye. Tá a jọ celebrate ẹ. Gbogbo ohun tó lọ ń dẹ̀ fún mi pátápátá, mo fi Ọlọ́run tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra fún yín. Gbogbo ohun tí Ọlọ́run fún mi níkàwọ́, òun ni mo fi sin Fresh FM. Mo sin Fresh FM títí mo ṣe ètò fódìdí ọdún kan 365 days. October 16, 2015, títí di October 16, 2016. Mi ò ṣẹ́ mi lórí rédíò, mi ò ṣẹ́ mi ojoojúmọ́ àti Sunday. Gbogbo ohun tọ́lọ̀ ń fún mi ni mo fi sin Fresh FM. Ẹlẹ́kejì nìyẹn. Bí mo ṣe wá lo bí a ṣe sí Fresh FM ní 2015, nígbà tí ọ̀gá wa tí mo sọ fún wọn pé ọ̀gá wa mo fẹ́ tẹ̀síwájú, wọ́n ṣàdúà fún mi. Ọjọ́ Jímọ̀ tó kọjá, bí mo ṣe parí ètò mo kúnlẹ̀ síwájú Ayefẹ́lẹ́. Ayefẹ́lẹ́ fi tinútinú, n tá ń fi ṣàdúà fún mi tí mo fi kúnlẹ̀. Ó tó bí ìgbà kan tó máa ń ṣe freedom, ọ̀tọ̀ máa ń ṣe graduation, ó tó wákàtí kan. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀gá ní gbogbo ohun tó bá náwó sí yóò máa mú. Mo sì ọ̀gá wa wo rẹ́kọ̀dù. Wọ́n ní láti bí ọdún mẹ́sàn-án gbogbo ohun tí n fi ṣe program ní Fresh FM kò pé 30 days. Ní láàrin 9 years, gbogbo ohun tí a sọ pé mo travel bóyá mo lọ Saudi Arabia, mo lọ mo wà nù bàálù, gbogbo ohun tí n fi ṣe program kò pé 30 days. Tí Ayefẹ́lẹ́ tínú rẹ̀ dẹ̀ dùn tó ṣàdúà fún mi. Àwa náà dẹ̀ ń fi tinútinú. Ilé mi kejì ní Fresh FM kò gbọ́dọ̀ bàjẹ́. Torí mo jẹ́ ńbẹ̀, mo mú ńbẹ̀. Ọdún Fáka ló sọ bẹ́ẹ̀. Ó ní àgbọ́dọ̀ jẹ́ǹbẹ̀ àmúǹbẹ̀ àbàbẹ̀jẹ́. Bẹ́ẹ̀yàn bá ṣe bẹ́ẹ̀ ò ṣàbẹ̀ ní òbí. Mi ò gbọ́ àròbí sí Fresh FM. Bí bàbá àtọmọ bá jọ ń ṣiṣẹ́ pọ̀, tó bá tó àsìkò tí wọ́n yà, wọ́n yà. Ayé ò parẹ́ pé a kúrò ní Fresh FM, a wá sí Success FM. Bí èèyàn bá ń ṣiṣẹ́, ó dà kí n jẹ́ ọmọ tí Ayefẹ́lẹ́ bí. Dádì mi, èmi náà fẹ́ tẹ̀síwájú, ẹ ṣàdúà fún mi ni. Kò sọwọ́ dọ̀tá, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ṣe ń gbọ́, kò sọwọ́ dọ̀tá. Kódà, ní ọjọ́ Saturday tí mo ṣe last program ń bẹ̀, ẹ rí i pé ó le kí n wá sign out pé program tẹ́ gbọ́ yìí o. Torí ní ọjọ́ Saturday èmi ti mọ̀ pé last program for Fresh FM ni mo ṣe yàn. Kí wọ́n sign out njọ́ náà, kí wọ́n ní lè gbọ́ mi bíbá ẹ̀ mọ́ ẹ rí i pé mi lè ṣe. Bẹ́ẹ̀ nígbà tá à ń bọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan omi jábọ́ lójú mi. Ṣùgbọ́n tí ń jẹ́ ìtẹ̀síwájú, a gbọ́dọ̀ máa pọ̀ṣú ẹ̀, a gbọ́dọ̀ tẹ̀lé. Ẹ̀yin ti wá, kò sí wàhálà, kò sí jà, kò síta. Ọ̀gá wa òun ni Yinka Ayefẹ́lẹ́. Gbogbo àwa àtàwọn fẹ́ni tó wà Fresh FM, ọ̀rẹ́ ni Wádọ̀lá. Mi ò lè sọ pé wọ́n mọ̀ gba ẹnì kankan sí Fresh FM. Wọ́n gba Ọbádàrí Ọládosù, àtẹ̀mí àtọ́ Ọbádàrí Ọládosù, ọ̀rẹ́ ni wá. Ọláwálé Hamzat, ọ̀rẹ́ ni wá. Kò síjà, kò síta láàrin ẹnì kankan. Torí ìdí èyí, Babatunde Saheed, Mr. Sport, the role model. Kò sí nǹkan kan o, kò síjà, kò síta o. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ dákun torí Ọlọ́run. Gbogbo ohun tá a bá kọ lórí Facebook àbí nǹkan kan, béèyàn bá bí ẹ̀ bá ti ṣe pé èèyàn ló ní ilé iṣẹ́, ìgbà kan nígbà téèyàn wà, nígbà kan nígbà téèyàn lọ, nígbà kan lẹ́gbàá kóòtù tẹ́ mọ̀ celebrate ẹ̀, nígbà kan lẹ́sìn gbọ́ pé ó ti fi ṣẹlẹ̀ nílé ayé bó ṣe rí nìyẹn. Abíọ́lá dáǹsì kákà, ẹ̀já máa dágbére pó dọ̀la. Group B, ó ń bọ̀ lọ́la.